ló fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀. ọ̀rọ̀ bẹ́yìn yọ níbi ìpàdé ẹlẹ́kùnjẹkùn tó wáyé lópin ọ̀sẹ̀ nípínlẹ̀ Gombe lẹ́yìn táwọn adarí ẹgbẹ́ náà kéde Tinubu gẹ́gẹ́ bí olùdíje fún ipò ààrẹ fẹ́gbẹ́ òṣèlú APC lọ́dún 2027 láìsí dárúkọ Shettima gẹ́gẹ́ bí igbákejì rẹ̀. ìkéde náà dá wàhálà sílẹ̀ nínú gbọ̀ngàn tí ìpàdé ọ̀hún ti wáyé níbi tí alága gbogbogbò APC Abdullahi Ganduje, àwọn gómìnà, mínísítà, àwọn gómìnà tẹ́lẹ̀ rí àtàwọn abẹnugan nínú ẹgbẹ́ òṣèlú APC ti wà ní ìjókòó. ṣáájú ìpàdé yìí làwọn kan ti sọ pé ẹgbẹ́ òṣèlú APC ti ń gbé ìgbésẹ̀ láti rọ Shettima nípò tí ẹlòmíràn tí yóò sì díje pẹ̀lú Tinubu nínú ìbò ààrẹ ọdún 2027. ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣẹ́gi lé